وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين حنفاء اسوان يكسي لون لدودو كسي لوري بولون شفه كاس آسي لسي لون أفكا تلي تاني النبي صلى الله عليه وسلم إليه لسي فتي إليه لسي توبا لو إجادي توبا سي لون دادا فتي تو تلي سنة نبي يوني كما هو الجنة توبا سي لو إجادي توبا كوكو كوكو سي لوري ai mo ye lumi to lo jade mi ko wo pe imani ni o fi yawo le o fo mo le ati reyan to je pe won pe pe ah yawo e o bi mo nkan bye bye o ni complication bye o ni ah o ni olorun o moju to o ni to won ba si laye nko se ko ni won ni olorun o ni moju to ni igba to wa wa laye nko tori wi pe ilana won ni wi pe ton ba wa ni jade yen won gbodo wale ngba ta lo se 40 days ti 40 days ba din lojo kan bayi 40 days e o pe mo ni o gboro tun bere oru la na o ni e then ki lo so pe ta ba lo 40 days de pe lojo ona olohun a ti lo jade ki lo so pe ta ba lo 4 months gerege a lo jade ta ba meri 4 months wa eri ti o ba mu la ma mu wa ki le ri na fasiru fil ardi 4 ashhur Allah ba so fun keferi pe eni lo lori ile fun 4 months se awon muslimi l'olohun ba wi nbe eni abon keferi tori na gbogbo eleyin na ni awon nkan ti ilana tabliqh ti ki fi se ilana ilias ni o gbe wa lati kini lati india bakana ilana sufi betiye he oni mahamadu tijani abdul qadir jeli awon ti won mu wa ni ilana kituni ilana ikhwanul muslimin oni asambanna ohun lo se kini ohun lo muwa ohun lo bere re ilana kile tun ri gbogbo ilana te ri soti ton we yan to yi enikan lo se kini lo mu o ya ilana oluwa e ka to emi bi ni be e to se kini e ta ri po wa lati odo olohun ati tani atanabi sallallahu والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق jade tawon tabliqh lo to ba bayi pe e ka lo jade agbodo so ile o ti e ki n se pe tori pa korira won tori pe ilana tan rin amọ pe ko ba ilana tani ilana nabi sallallahu alaihi wasallam awa na ti ba won rin tele ngba ta se ri wi pe opolopo n ti won rin ko ba ta nabi mu sallallahu alaihi wasallam eni kan lo dale lo gbe kale zakaria alkandala ilias he on lo gbe kale so ninu awon kan ti awari ngba ta wa nbe ti o si ba mu ta fi mo wi pe ilana yi ilana sufi ohun ni pe ta ba lo si jade ta ba de agaga wa ta ti di 4 months brothers ninu ti won ma so fun wa ton ba fe sha ton ba fe ko wa jo lati ba wa soro ba se ma sise ni adugo wa ai mo ye gba ni won so fun wa wi pe awon asuaju won ti tun lala won le daruko en to ba je amir won ni amir kini kan amir nizamuddin o lala ri annabi sallallahu alaihi wasallam annabi ni bayi ni ka se ma sise awon wo ni won ni lana wi pe awon ma n gbase loju ala sufi ni te ba tun lo wonu tira awon ninu tira awon bi fadhail amal e ma ma ri oro sufi awon ni sufi so bayi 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 eni tan wo yan ba n ku otiju ilana o leni o ma rin o se ri niyan tori e tan wo yan ba so fun e pe ilana sufi mix mo gbogbo e o ni ilana awon elomi o ma tara emi ti mo ba yin so yi ngba ti mo wa ni tabliqh nítorí wọn pè mí ní abdul jeleel sufi àwọn tá a jọ ṣe tabliqh ládùúgbò wọn mọ abdul jeleel sufi kẹlẹ mọ ẹ pé láti tún fi rinlẹ wípé ànílànà yìí sẹ kò ń ṣe ìlànà tá nàbì mú wa so ṣé a wá fi ìlànà tá nàbì mú wa a wá mú ìlànà tí ẹnìkan tí wọn pè ní ilias ní london tó ṣe kí ni ní india pakistan tó mú wa ṣé yẹn láwa tẹlẹ a fi ìlànà tá nàbì mú wa lẹ ngba ta ba si je lati jade oju ta ma fi wo gbogbo awon eyan
ni wi pe won mo na won ti so ni in ta ma so ni pe ah won eyan de wo na lo won eyan wo na lo won pe kelimo ta ma sunkun won eyan wo na lo so agba wi pe ilana yi gangan ti ko nse ilana ta na bi mu wa o pe ohun lo le mo won eyan wal janna koda a tun ma so a ma so pe ah awon eni ta jo se won mo bi mo se so yi eni ba n gbo yo mo pe n ta n so re afi to ba fe sabosi wallahi awon kan ta n so ni ah en ti o ba se gbianju yi ah ngba mi a ma so pe ati wal janna re ah en ti o ba se gbianju yi ninu to tu buru ninu lana ti awon jamaa tabliq ti won ma fi n se si ni pe won ma n discourage mo ta ba la n lo le ke won ma discourage wa won ni fe ka lo le ke won so mo pe ki wo le tun ke e ma je ki se ton gba yin mu afi ton ba fe poro loku kon wa ja mi ki wo ngba ta bere le ke lo to loju wa si la si gbugbo won kan to wa nbe ti o wa oke ile ke na awon na ti wa mo wi pe opolopo awon en ton ba ke tori pe ki se lana imo ilana oni sufi generally kon se lana mo tori pe te ba tin keko mo te se fe ododo oju yin ma ma la si awon kan ti won se so wa ma discourage yin pe ile ke wo le tun lo en waste time ara yin kini ko e fe ki shaitani mu yin ngba ta wa wa nlo ile ke oni shaitani yen wa mu wa shaitani yen shaitan to mu wa ah shaitan dada ni o ah ifa alhamdulillah ifa oru shaitani yen to ba je pe le ma mu yan ni ko ba da eh so ti ye ah mi o mo boya gboro yen ye shaitan to mu wa eh a n wo le ni pe ah alhamdulillah shaitan dada ni soti ye oni shaitan ti mu wa a se gbianju yi mo kini kan wallahi teyan ba wa labe egbe to n ba egbe kan ni egbe ti won kora won jo to si je pe won mura won gege bi egbe won lo lori ti won si ni awon ilana ti won tele to yato so won yoku ti kin se ilana nabi ni o to yapa si ti sahaba to yapa si ton anabi to yapa si ton sahaba teyan ba ni oru egbe be lo n fe ma tele ti o si ma gboro si amiru kan lenu ah la ilaha illallah inu bondage leyan ma wa inu bondage o ti gba teyan ba ku nbe koju eyan to se kini ko to la fact ni mo so fun yin eyan wa nu bondage bi pe won so eyan mole ngba ti mo to ku ninu jamaa tabliq igba yen ni mo to mo pe ah alhamdulillah ngba ta fe ku nkan tori popolopo awon egbe yen te ba fe kuro ada bi igba te fe kuro ninu islam ni ile o wa fun mo yin bi oro olohun to so pe wadaqat alayhimul ardu bima rahbat ile o fun mo yin ladugo e ni nisimi e ma beru ni tori pe fe kuro tori pe bi igba pe fe kuro ninu islam lo sinu keferi oro o siri be popolopo egbe se ri niyan en to ba ni ro nikan jade ka jo so ata awon ti won je kina tin pe egbe ikhwanul muslimin ti won wa ni ilu wan bi bai so ti gbogbo won mara won awon na the same thing boro won se ri ni awon to ba fe ku nu egbe won awon mi le ni yawo to won ti awon gba awon mi le fitina lodo awon kriyo na to ba je pastor laarin won o wa lo fe gba islam won fun eni le won fun eni moto kini won se akada mo se ri ni e bo to ba je pe lana nabi le yan tele so ti eni kan o ni kayan lowo ko o ti igba ta ti bere sunna ta n se sunna salafia to ba ni sunna ki la nabi so ki lo lohun so ki la nabi so ki yan fi ma se sin to ba ni salafia yen ni pe nta nabi ba so so ti to lohun ba so yen ta ba fe gboye a gboye bo won sahaba se se kini bo se gboye tori pe won na gbo lodo anabi salafia ni da ta bere sini le lana bayi lokan wa se to bal anybody oni for ba won mo ya se joko yin sin be ni kan wa lecture ko se to ma lo fokun so lorun sugbon to ba wa nu egbe ngba ta wa nu tabliq to ba wa si jaula bayi ara bi pe imo ni e wo won tin gbe e lo niyan iwọ gan o ni wa comfortable wa gba fine ninu okan bo nisin brother kan ba ma wa lecture fun ose kan ose meji to bo yo busy ni en mo ta kan se ni pe ta ba ri a le pe ah afa sawon alekun ari nse ko si lati fi mo ki lo nsele sugbon o wa yin o so e di pe o di keferi abi o nse en to duro dede abi wa san fine
But ye find the man wow. Nimi gbogbo egbe tori na iwo to ba nse egbe awon egbe ta nso ko nse pe ka kora wajo ka wajo ma se daada ajo nse dawa npo won afa a le kora wajo be but ko je wi pe ilana ta nlo ilana pe ki l'Olorun so kini anabi so ti won ba bi wa ti nkan kan ba sele to tako ilana anabi nun ta nse ton ba pe wa sa case ta de ri kini ka se katushi ni ma duro pe eje ka mi ru wa se kini n to ba egbe je ni ni ma duro pe eje kan we elders di e lo wu opolopo egbe n to ba awon je ni won ma duro na kan won kini awon elders di awon elders o ti soro lori e o bo awon elders wa se ni ka ba se re o so kolon ko shanu wa so eleyi ti a ka ninu aya yi tori pe elomi le fe lo gege ba se ma lo ngba ta wa nu tabliqh ta si mo to nja ran iran yin ton kan ti won polongo dawa tabliqh asi mo pe won eni ti won polongo e yi ko se pe won ni fe dawa tabliqh ba ni o won ni bi ti won lo ni won se se kini ni won se polongo e kolo mashallah ishanu wa so le iwo ti tabliqh ba be pe ijade ya tete ya mo bi o se se ara re o le wa nile ko besin al muhim ni pe mauru lecture ti wa ma gbo je ko je pe lecture ti wa ba ma gbo afa soro olorun so afa soro anabi so afa soro nton sahaba ti won wa lori eri ile ile islam nton ka se ni wa ma umiru illa liya'budullaha mukhlisina lahuddin hunafa esin wa niyan ka sin olorun lododo ka sin lori bo olorun se fe kas a si le sin olohun afi ka tele tani anabi sallallahu alaihi wasallam ile lesin to tiye ile lesin to ba lo ijade to ba sin olohun daada to tiye to tele sunna anabi iyan ni ko ma wo aljanna to ba si lo ijade ton ba koko ku ko si e lori ai mo ye lomi to lo ijade loruko wi pe imani ni o fi yawo le o fo mo le ati reyan to je pe won pe pe yawo e o bi mo nkan bye bye oni complication bye oni oni olohun o mojuto oni to won ba si laye nko se ko ni won ni olohun o ni mojuto ni igba to wa wa laye nko tori wi pe ilana won ni wi pe ton ba wa ni jade yen won gbodo wale igba ta won lo se 40 days ti 40 days ba din lojo kan bye 40 days e o pe mo ni o gbodo tun bere oru ilana o ni then kilo so pe ta ba lo 40 days de pe loju ona olohun a ti lo jade kilo so pe ta ba lo 4 months gerege a lo jade ta ba meri 4 months wa eri ti o ba mu la ma mu wa kile ri na fasiru fil audi 4 ashhur olohun ba so fun ke feri pe eni lo lori ile fun 4 months se awon muslimi olohun ba wi nbe eni abo won ke feri tori na gbogbo eleyi na ni awon nkan ti ilana tabliqh ti ki fi se ilana ilana ilias ni o gbe wa lati kini lati india bakana ilana sufi beti eh oni muhammadu tijani abdul qadir jeli awon ti won mu wa ni ilana kituni ilana ikhwanul muslimin oni asambanna ohun lo se kini ohun lo mu wa ohun lo bere re ìlànà kí lẹ tún rí gbogbo ìlànà tẹ rí yìí ṣó ti yé táwọn èèyàn ń tọ yìí ẹnìkan ló ṣe kí ni ló mú wa ó yá ìlànà ó ló wáyé ká tọ èmi ń bí yín ní béèrè èyí tó ṣe kí ni èyí tá a rí pé ó wá látọ̀dọ̀ ọlọ́run àti ta ni àtànábì sọ̀rọ̀ eléyìí ló fọkàn balẹ̀ ó ti yé. إن الله عليم خبير.
نبينا